Al-Hamdulillahi Rabbil Alameen wa salatu wa salam ala Rasulillah. Amma ba'd, wa salamu alaykum wa rahmatullahi wa barakatuh. Adukwe fa Allah subhanahu wa ta'ala to se wa kulori dada. Ele ta masi al-Islam. At-tora alaykum ki Allah wa tigare fa nagwa Muhammad sallallahu alayhi wa sallam. Eni ta Allah subhanahu wa ta'ala to se lawa kwa si dada fu eni kwa kawa. Abi Allah subhanahu wa ta'ala. Kuba wa sali kwike ati gere fun ase wajwe da anagwa Muhammad ati awan rali re ati awan sahaba re anabi sallallahu alayhi wa sallam asima kifura wa wikuna hadisi to lese nle anabi jeka ma wikwe kulu ummati yadi khuluna aljanna buba majwa mipata ni wongo aljanna ila mani aba nito jwe mpaba gimbaye ni wikwe. But you been travel ni around January ti mo lo si Saudi bagi bayi mo ba gbe le mo lo kiran ni airport mo gbe si odo awon to mo moju to bag kankan na ni o ma lo kiran gba tin fi de won ni mo ti pe ju kin to de won ti gbe lo sibika mo ba n wa kaakiri mo ba n damu won wa ni kin lo sibika alhamdulillah mo se wa ri ba mo pe to ba ti seyan lekin fe ko seyan ni lekeji alhamdulillah Qatar ni Qatar ni mo wa yi do mi se awon kan bayi bo ya ti e ba travel ko mo se video mi o kin se but mi kan fe ka awon ton tun mo paro kan tori ise olore won tin gba ti poju anu won tun wa mo se mi gba mi pe e mo paro mo ke dun mi ton ba tun paro ke pe ndo mi ton ba paro mo mi o en pe awon ton mo pe mi paro gbo mi ye sugbon mo n wo bo na se waste si olore won to la ilaha illallah ye paro mo ko si bi ti ro le gbe yin de alhamdulillah Qatar ni mo wa e kan ba bi eda lo si airport Eko airport ibe na mo gba koja ibe na ni mo check in mo se gbogbo e airport na mo gba koja Eko mo sun mo juma na gbo le yale lasan ni lati je kaye le ba riri pe boye ni case e wa orisirisi ro e mo paro mo ejo fanfani ara yin ni o ke se pe ndu awa o fanfani ara yin ohun ni o e mo paro mo ejo e mo bagbi se ara yin je lori pe fe boya o meta ja eh e mo paro mo iro da ko pe teyin na isin o to le ni mo se video ni wo bi wa wo ajin fin ta ko bi wa ho mo se video ni gba ti mo wa mamlaka o ni wo lo oni photoshop ni mo lo se video ninu harrog oni photoshop ni wo sorry hamd international airport Qatar gateway to the world ha gba do vi travel gba e gbogbo e mo ri emi o se video mi se ti mo to mo travel je mo se video mo wa bi ko se mo mi la o mo ri ba kan lara mi o mo ri zin ko mo mi la ke ni so pe ko da o en to ba nse mi so pe ko da o mi o leri kankan lori pe so pe ko da o ko sabro kankan nu keyin o se to ba like awon ti mo so pe se kari mi ni o lo bi kan so pe o so pe iwo lo meri ti ko fi da wa ibu wa amma bi ni'mati rabbika fa hadith to lo ba sori fun o le jaye o mo iwo ni ko mo yo ayo poro o mo ni to lo ba sori fun o le jaye o mo iwo ni ko mo se kini o ko mo yo ayo poro ko sari kankan lori pe on travel wa ni a o ti wa ni airport o o ti wa ni gba o ko saburu kankan be iwo lo meri to ta ko wa ke se ya e wa ni yan ha se wo o ma ni yan tin se ni so mi o ta ko awon to ba nse mo kan so emi be mi se ri lasan ni be mi se ri o justify bi gbogbo eyan se gboto ri mo ro ko ti ye ko to ru la wa ye alhamdulillah mo agbera laaro yi orogoye agbera laaro yi nibi time woni after 8 ade bi boya bi time ti bi bayi ni after 6 sale na ma de saudi o pelu yodo lo ba wa kuro bi laipe igan se ti mo lo saudi so mo kan ni tori mo ri bawo yan si send message si mi to lori whatsapp mo se tan ti mo connect data bawo yan se send di address si mi to mo tun wo comment awon yan na lori facebook mo ni eyin yan mo seun awon kan na ka awon ese bale ni tori mo tin so pe ile pada ti saudi yen
erumba won gan o kini kankan o hey ah eh hey, hey. Muni I'm a beru so you know when you do gan wallahi you know when you remi gan ri pe awon eyan du pe mo raye pada ti Saudi muni ah awon na hale ero be mi owo to mo so pe ero obodo ero be mi won e so darun so ri ni se odarun ni date ta ma wo darun ni airport ko ni date ijo kan ijo ta ba ti ri na na gbe tori pe o ti wa officially wi pe kini odarun ni date o odarun se kini ko ni date to ba ti de airport bayi won o gbe ni tori wi pe kini officially won ti wa won ti report e wi pe a n wa kini o a n wa eni yi so alhamdulillah e mo paro mo europe yin europe yin ko se kini europe yin ko le deko ah o dun mi fun boy yen ko le deko to ba deko ah so pe nse nfe mo so re yin eyan mo wa ti mo lo sale lawo ko mo ni ni soro yin mo mo lo ba ye bere sin paro tori ke mo ti so be wa o ki boya ini soro e wa paro en paro ti mo tun fi pada wa n jaro yin eleyi ti mo nlo yi ni fe soro yin po mo gbo bi mo se so o mi o ni fe soro yin po mo fe se nkan mi so ti ye sugba afa yi to ni ile wa zone 2 ile weko ile lo airport airport ti mo gba koja alhamdulillah se wa le riro pan time tori mi ati baba Nbariga atun jo wa pade ni airport mo da se ri won mo lo salamu se mo lo ki won ba se mo so pe leyin esin todo ti wa mo ro goye mo le lo ki wa dejo soro to po gan ah a jo sorisirisi oro a jo soro gan ni o a jo soro gan nigba ta koko bere oro akoko jo fe da mo ara lowo igba to si ya o si to yaju pada so a jo soro gan kolon ko sen awa jo wo same flight ni 25A lemi wa awa wa ni 25H which means same kini o same line won la jo wa so e mo paro mo o mo mo pe inu awon ko ni dun ta ti plan aburu pe awon ti laburu ta won fe se inu won o ni dun mi sere o e mo se track mi to Nigeria ni ko to le gbo lenu mi yen o e wo eyin eyan e le mo re ton lo ba se fun pe mo ri Saudi pada si won o fe ki lanfani ati pada rara ni o awon kankan wa pe mo so pa awon kankan ati mi ti so rara o mo track mi Nigeria gan tracking yen ti poju tracking yen se kini o ti poju won wa san na bo ni se ni ri Saudi pada si mo wa joko lororu ma kan mo be lohun temi Olorun ba ogun ti mo n se mo le lasi se o ṣùgbọ́n yìí ṣe torí nǹkan kan ni torí rẹ lọ ọlọ́run wá sànú mi pàṣà mọ́ bẹ lọ́wọ́ bá inú tèmi gan dùn tora mo gba àwọn plans wọn tí wọ́n ti plan ṣùgbọ́n náà ni ò fún wọn ṣe mo rò kó yé inú àwọn èèyàn dùn gan o gbọ́dọ̀ parọ́ fún yín inú àwọn èèyàn dùn gan ní o pé mo padà sí mo kúrò Nàìjíríà padà torí plan wọn yẹn ó lágbára so ẹ lè mọ̀ mọ́ bí mo ṣe sọ ẹ tún lè mọ understand ẹ dáadáa lẹyìn èèyàn mi ó yé mi dáadáa ó yé mi ó tún wáyé àwọn èèyàn kankan pé so bọ ilé wọn ní fẹ parọ sẹkún sọ pé mo pàdé baba Nbariga ẹgẹtì inú mi ṣe ẹdùn táwọn èèyàn kọmẹtì tí ò dá nípa baba Nbariga alhamdulillah mo ṣe mọ sọ kò sẹ́nì kankan tá a mú lọ́tà ní tó bá dájọ dà wá papọ̀ ó lájọ yanjú pàtàkì pàdé ní airport ní kínní mo lo face mask èmi gan mo rí wọn báyìí mo lè lọ kí wọn mú ní àṣà ìpàtà àpàdé lọrin last time yẹn náà kí tó ṣe pọkàn tí mo ṣe mo rí wẹmí náà mo kí wọn gbà mo lọ bá wọn mo lè lọ kí wọn assalamu alaikum mo ní oúnjẹ àwọn mẹta ni wọn ní ẹ mo lè jókòó ní ọkọ sọ ni pé kí ni mo ṣe fún yín ẹni tó wá gbìn ẹni tó wá ṣe ìṣesí kan ẹni yìí ṣe ẹni tó wà disrespectful lábàlọ ọrọ tájọ sọ ni mo ṣe mistake o mo gbé síra wọn pé mo gbé síra wọn fún bá ṣe jọ sọ lèmi ṣàlàyé fún ẹ wọn ò dàbí ṣakiru àbí kí ló kọ rẹ ti ń jẹ wọn ò rí báǹtì ẹ aláì wọn ò wà disrespectful ojú sì mọ tó yónú
amota lo jura won lo ta ni jura won lo ibu ka bo soro esi gan se mi ati mo diru wa je pe ni ehe wallahi ta in ta ko so ni pe kilo de te fi n bu ni a mo wa ni bye mo mo te se o won ni oro po yin ke mo sara won oro yen oro po awon re kokko darun bere ka tun si ya si tun yanju e a tun jo sawada ibu mo to gba ru kan lohun tun ni egbe bagi kan je ba yin gbe kan nu ko le ba mo pe to ba ti ye loro pe a fe soro esin ko si nkan ti mo ni in any plan with anybody sorry iwo to ba kan da mo ara re lo fi je wi pe sori ma soro mu gan afi tolohun ba fe ko mi leko to do fe kin tun sumo si loku tori in pa nkan mi popo lo lori ta nse mo mo so si mo so in gba ta bere kini ah tori owo bere isin tori ta nsin na lori facebook mi ba te jo soro iwo naira in gba lori facebook in mo so si mo so dola in gba ri pe jo o owo ko won po lori page yin re o abowo gba re wallahi in gba ri lori facebook ti be ba wa sele gan so pass niyan mi je ni ko ba je mo kan tun fi so pe ko sele be ah e we ba dupe fọlọrun pe mo raye pada o eh e je fun lapere te fi ba dupe fọlọrun e je fun le okan nu e e woru plan ti afa ajami adegun wa o iyen afa laba jami adegun wa e woru plan to plan wi pe jami de tun so wi pe emi deceive yan temi emi deceive yan temi se deceive ko na npe ko so wi pe won fe wa si settlement fun wa 30 ti dogbon lo gba boya court kini kan lati lo fi da wa sewon eyan deceive yan na npe yun na deceive na ni se mo wi pe eyo olorun ba on kokko ni yun na ke wa won wa won tracking pe won fe arrest yin o lovely na ni o mo mo so ma mo tun so enikan o so e ton ba fun mi ni invitation letter ma lo ati jo ton ti invite e o ti lo be o lo be lajo ton ti invite emi si lo igba to won fe mi gan invitation letter awon ton whatsapp wo won wa si lodo re whatsapp eni mi be mo discuss awon oro yin mo let's care we mo discuss e mo o kan le mo oro kan le mo lo be ni won lawon yan tere dead e fi won le emi e soro pa won ti ba te kini o tore mi o mo tumo e in le paro fun wallahi mo tumo awon e mo ro ke boyo ni mo ba program je iro ni ko yi ba program je iwo to nte mo te nkan re lo mo dare la mo te mo ra si jari ke ba program je red dead abi kan ti mo pe anger face abi le mo pe just like love like and share na ni o experience feelings e ni omo mi so fa buro e mo njo ni nigba tan se pratan ni yin tan tere dede diyan kini kankan ya li sunna sa fe kin so ro yin iro ni just like be yan se nte ki lati mo pe love like and share na ni e te dada sori wo to nta won ko so pe wo to nte anga fe sin owo to fi nte o ni fi se nkan re mo da won lohun sori wo to fi nte o lagbara lo o mo fi gbe kura o si le mo ka mo te ko ni tumo se emi o hero sugbọn iye eyan ti wa eyan kan mo te like love and share awon erede ti wole kini kan ti gbogbo na mo so be emi sorry first time tin soro re gan ri ko ni tumo e fi won le je mo te continue mo te emi like bo se nte gan to ro je ki kini o mo flow bi o flow o flow o flow eyin ni a mo te like love and share e mo ro boyo ni tumo ko ni tumo lodo temi o in melo mi o sugbọn erede da won se npe so awon plans yen tan ni o po gan sugbọn po lo pe eyin o mo ah eh le mo iru ore to lo mo se wi pe mo mo ri saudi pada si mo ro goye ore te emi se awon video mo wa ye po ti mo kini bi mo ti wa bi bayi ri in se video bi in se video kaka bo won paro won ni ko lo in wa fe kan tun kora won si yonu toru yonu na kora won si gbogbo gba awon le mo fo won mo jowo nina gan gba ti mo wa nigeria eyin o mo kankan won jo fo owo nina ta fi wa mi kaakiri lẹbiri pe won pariwo iya mi yoo foju sunkun mi emi o so wipe ato ọlọpàá bá tó tẹmi yín sẹsìn gbogbo tẹri tó ń sọ yẹn gbogbo plan wọn tó ti wà nílẹ̀ tán fẹ́ execute ni ọlọ́run kan fún wọn sí lásán ni alhamdulillah mi ò nǹkan tó ròyìn dé saudi lálẹ́ bọ́ lọ́wọ́ bá fẹ́ pẹ̀lú ìyọ̀dán lọ́wọ́ bá ń dé saudi lálẹ́ ń dé saudi lálẹ́ àárọ̀ iná mo kú nàìjíríà ń dé saudi lálẹ́ pẹ̀lú àánú àti ìyọ̀ǹda rẹ̀ ń dé saudi lálẹ́ so gbọ so mo mọ ko ma shock yin gan pe bo bo jade ah gba ti we so da no mo ti so fin pe mi so da ti be igbo ni
ni mo so fun pe mi so ran se be dan je po ti mo gba koja na je po ti eko a ninu mi wa nu pe o wa so pe bo mi mo gba lo bo sa gba bi kan lo ni ah mo gbo gba ti je be de won so wi pe ti n gboro de airport eko tin ba ya lo gba to gba bi ku torun loku airport eko mo gba ni mo pade baba nbariga a jo soro mo tun joko mo jo face mask a jo soro hmm ki le fe gba nbi ro e kan fe ka yo mo rin ri pe ah case yen le kini kan se eyin ni kan e wo e ma dupe fọlọrun o plan won ni pe kin mo raye pada a le worun ti jamiu fe plan pelu captain yen to ba sele se ro ke le pada saudi ni won le ni kan gba passport mi le lori ese ti mi se ni o be de ni information to confirm ni pe jamiu gan mo wi pe mi o mo kan kan pa tin so o mo dada wallahi awon to sun mo so be won ni o gan mo pe mi o mo kan kan pa se ba jidi si na so bi pe awon mo pe mo kan kan pa kini awon kan mo fe fi aje bi lasan ni so aba wa kan so me npe bi pe aro yi pe inshallah you will be in Jeddah this morning rara o ale yi ta jo n soro ya bi 905 oni maderi yard yard mu lo ki se Jeddah 905 maderi yard pelu yo do lohun oba subhanahu wa ta'ala so ope loro wa gba o gbo en te ba ri be se nri mi yi ope de wa mi dupe alhamdulillah toro wo pe igba ti mo raye lo saudi la lakoko ti won o mo tan fi n paro ki pe eleyi ni raye pada ah gbogbo handwriting pata ni mo ri o gbogbo e ni mo ri gbemi kan foro yin lona lowo temi ni pe ewo in wa wo bolo se wa support yi lori aburu te be se e si e jawo e se kini yi na ni nsin bayi ko gbe yin e jawo ah mi o mo be se stop to to bayi o o ye ke ti jawo e jawo awon kan fe join program yi e jawo so eyen yan wa ope de ba wa du alhamdulillah oni mo se alhamdulillah oni mo se sugbo eleyi nje ri wi pe iro ni won pa eh ko le de airport leko be mo gba koja eko mo sun mojumo lana mo ro goye ko le se kini kan iro eh won ti declare wanted iro case to ti ku de pa ese be bere ti wa pelu yin ni e wa paro ka e mo paro mo ejo se wa re eyan wa bi mi se para si saudi ti mo tun para si school ti mo fe lo bere under semester ani se ara won eyin paro o ninu won so wi pe won ti rusticate mi saudi ni e gbo rorun e gbo iro tori olohun won na ti rusticate mi ni saudi ni wi pe bi mo se lo won ti le mi pada awon mo tan gbe jade so be awon agbalagba won na so be mo ro goye agbalagba won na so be won na ti le mi pe mi o le para si saudi mo pe bo lo lu di o se gun to to ba o so saudi di investor of ibadan oni bo lo lu de mi o se gun to to ba ti n para lati jo e gbo soro nu e jo soro oro gidi nu iwo to ni mi le para emi lo ri nkan to ru yi o mo n lo si saudi emi lo ri nkan to ru yi o o je fi nkan kan ho in fi han yin ri won ti mo je fi kini kan ho won to ri lowo mi tori lowo mi nitori lowo mi yi yen gbogbo eyan nitori lowo mi yi to wo ikomo ni won pe to e ba se pe boya o ba je resident en to pe won o ti je en to n gbe ni saudi te pe ti mo se fe pada nsin bayi ke se visit ni ma se residential ni o ti ri ikomo ri lowo mi ikomo pe won fun mi ni saudi bi pe eni yi o ibi bayi lo n gbe o sori wo photo mi ri nbe photo mi re nibe isotiri photo mi on lo won be photo mi on lo won be so e kan mo pa iro e mo paro fun ra yin awon rosi awon ro yawo photo mi lo won se photo mi ko lori photo mi lo won be e kan mo pa awon ro se en ti se pe ngbe saudi o ma fun yi secretary tun paro ni en mo ese application si saudi ni so ni ti wa mo gbon fe mu mi laipe yi mo so wa fe mu mi laipe yen ni september mo wa so pe ah mo tin lo saudi won ti mu mi o so tori pe won ti mu mi tele loje ni kini yi lowo kin to wale tori pe mo ti ke saudi o lo je kiri kiri lowo kin to wale se ri kini bo se wa yi ti mi n ba ni in le ni number
ni Saudi ti mi ba ni ile ni ba kan kan ni Saudi gbogbo nkan ta sa ma se ni Saudi pata to sopo mora won porogoti ye ikomo yi olobi se gbogbo e so e mo paro fa won yan yin mo mo understand wi pe e ma fe mo paro fa won yan yin latara wi pe ki won le ba ki won le ba mo ro pe ni case sugbe mo paro mo gbogbo yin debi kankan o alkiyama yin o ni ke moju to emi e le ba mi fa wahala ke je lo turo lo bu ni support yin olo ni support yin mo dara re lamu olo ni ti kini olo ba subhanahu wa ta'ala koni kuyin lowo ni kuyin lowo ni kuyin lowo o fe wa nkan kan ni wa n paro fa awon eyan yin o dun mi fun yin o dun mi fun yin gan but eyin tan mo paro fun na olo bo kuyin lowo last kini re wo bi bayi ti mo so ti mo fi yan bi bayi riyad ni yen last time ti mo lo omo kan se video we ke mi gbe jade o riya o ti ri bo se ri ori phone mi lowo mi gan gan ni mo ya fra lara mi ti mo se video be riyad lori o imo boya tin ba debe pada kin ti se video ni imo so last time we gba won eleyi gan so e mo paro mo se gbo secretary yen 1350 years e wa n paro to ba emo paro mo iro yin ti poju sa emo paro mo atawon yen yin na ko le lo seko ko ti le n saudi ni o won ti se kini eyen yen wa leyin alhamdulillah se ri mo so pada lo mo le so leyin kawo mo se awon ti mo fe bere npa ti mo ko wa na mo fe bere pada oro captain ti tan ka mo fa oro captain o ti tan lodo temi to ku nile ejo en to fe lewon n to ku nu awon soro captain ki wa fe mo so mo awon to pe kin se video ti ba ti de be inshallah ki la to fe mo discuss mo awon to ku tan soro nisin ba igba toro ti tan le lawon ese bere todo ti won ope ne ba wa du awon eyan fe join ko eje won ta le adina awon eyan fe join eje hadi boya bi eyan kan si ope ne mo ba wa du o gidi awon le plan tan ni fun mi o mo da pe mo raye pada si Saudi ko dun mo awon eyan fe join ko yin awon se la wa gbe kini mo ba so inu won o dun inu won se kini o inu won o dun ogo ti ye e to si tan so ko sa lo nti e ko na pada wa le ba o ra ko se ti pada de mo ro poye a so se e mo dun yin tan ma so pe yan sa kaakiri eyin te n paro pe yan sa ki eni yo sa o eyin to wa n sa ni normal si sa ni wa n dun o wa n se pe fun awon yan pe baba yin ni o sa lo mo so gba pe te ba ni mo sa lo ki lo mu mi sa o ye so awon yan fe jo e yẹn mélòó mo fẹ́ àdì ni ìmọ̀ báyìí kí ló mú mi sá lọ lẹ́sọ ó ń fẹ́ẹ̀lì o kó mọ̀jẹ̀ nẹ́tíwọ́ọ̀kì bíbà lójú mọ̀ fẹ́ẹ̀lì wọn tá mọ̀ ó ń fẹ́ẹ̀lì o kó sì mọ̀ lọ jẹ́ pé torí pé gbogbo pages wa pátá ló gbé ni ò jẹ́ yín lé àdì àwọn èèyàn so ẹ̀yẹn wa ẹ mọ̀ retí àwọn nǹkan tí wọ́n ṣàǹfààní kini kan nta ba se iru awon oro tan so yin o ni wo ko je eyan kan ni ba n wo yin ati dupe folo so alhamdulillah elomi wa ni a si wa sumo yin ase mo pe oni ile n lo e mo binu mo pe ye en tokan mi ba ti ranti so fun abi ta ba se ejo so gege ti nisin bayi boye nta ajo so so ẹni àwọn kan mẹsẹjì wọn ní tí wọn ti fẹ lọ sọdí kí n jáwọn mọ àwọn fẹ fún mi ní nǹkan mẹsẹjì wọn ẹ wọ́n bínú torí àwọn ẹ̀rẹ́ kan mo fẹ́ sọ̀rọ̀ wọn wàláì wọ́rẹ́ tó sọ pé tí bá ti ń lọ sáúdí o kí n jáwọn mọ kí ní kankan tó bá ti kú bí ẹ wọ́n bínú ọlọ́wà ń dúpẹ́ fún yín yóò dẹ̀wà mi ṣe dáadáa fún yín yóò láyé bí àtijọ́ gbòǹde alákìyámọ tó bá sìkọ̀ lóde bá tún tó a tun wale so alhamdulillah rabbil alamin a dupe fun olorun oba o kolorun ba ko mo da wa lamu
o si mo je ka ri wahala e je ka da duro bayi tori asiko flight mi tin yo ti mo iro iwo time na we jaja da duro bayi ka kan update awon yen na ni ka awon yen alhamdulillah inu mi kan dun ni e le understand ti mo so yen e le understand nkan ti mo mo pe understand boy tun le understand e daada tori mo ma buta won le ti pete pero you are tele club and share. So 21:39, that is agomokan agomesan bi bayi bi 9:35 we makro made saudi ni made riadi ni 11:05 insha Allah. So ma je 7:35 Nigeria made saudi made riadi ni 9:05 Nigeria. So Allah yo pon Allah tin ba de riyad mo le se short video mo le mo si mo kan so pe mo ti de riyad so eyin te mo paro eyin to je so pe mo meet ba bari guards lare ni wi pe eni se si dada gaskia anige ni wi pe eyin be se waste se eyin bo ti su mi fun yin mi se re wallahi mo pe chama ni igba ti mo wan sa na ti mo wan school o so won ni bawo yin se waste se won ti su mi yin da mi ndun mi be se se wala eyen wa won owo te na e wa won tan pari won fe wa arrest ohun le tin pari o kaaki tin pari o ki ai mo yowo te ti na te fi track mi lati wa gbe mi losogbo si roni case yi lo le ni zone 2 e ton wa lo ko mi ibo mi lati di fe sa achieve aim yin kan so pe won to ti se kini yen fun o si ba so fin po daran ni awon emi kan pariwo gbo nkan mo ni emi kan pariwo gbo nkan ni mo not ijo Friday kan wa yin te sister rodan be na se mo so pe rodan yo ti ye yin but I mean e so gbo nkan so Qatar ni mo wa bayi pelu yin odo Olorun ti live video leleyi o o si ele paro se ele mi to ba ri ga lajo debi lati Lagos lati Nigeria lajo debi o ko ni ko ti won wan play re e ko fe ka mo po ijo to lo fe ka mo je po ti na mo gba ti mo so ri pe mo ti po Nigeria oro yi ti su mi o iro yi ti poju e wan saka ki e saka ki e wan saka e mo pe wahala ni ke mo saka ki sugbon a dupe fọlọ okan ti wa balẹ to ra mo pa je ati le ku bi so ti ye ba eyan mi e ma binu tori tolo e je e ja pari bayi e wo mi kin ada awon eyan bo se wa lale yi won ni sun dada e mo je ntan yin inu wo baje gan inu wo baje gan mo ti so fun yin o en to ba jo darun ni date ni airport to ba ti ri bayi won ti mo pa n wa won mu ni darun ni date ni airport tori pe se to so wi pe mo de airport o a je wi pe won ti report mi officially ni airport ni be mo gba koja mo lo we eru mi mo bo na to ma lo na lẹyìn ìgbà tá a wí ẹrù tán mo lọ sọdọ àwọn kan ss àbí kí náà pa àwọn yìí wọn wo pásípọọtì mi lẹyìn yẹn wọn jan pásípọọtì mi àtàwọn pẹ mi sórí whatsapp kọ lẹkùn mi sórí whatsapp kọ yes àtàwọn pẹ mi sórí whatsapp kọ lẹkùn mi sórí whatsapp kọ wọn jan pásípọọtì mi lẹyìn yẹn adọdọ àwọn ndl àbí kí náà pẹ wọn bí mo sì lọ lẹkùn pàtó wọn kọńbọ náà lẹyìn yẹn àtọ́bílá tó dénà àwọn ṣe kọ́sítọ́mù kan láwọn yìí nípa àkànjọ́ ń sàwádà nígbà pàwọn fẹ́ pèbìlẹ̀ kò sórí whatsapp yìí lé àdàwọ̀ èèyàn lórí kíni ìmọ́ tó dé kọ́nà kó sàánú wa so èmi ò ẹ mọ̀ parọ́ mọ́ kò pé yín pé yín pẹ̀sẹ̀ ń parọ́ àwọn ìtẹ́lẹ̀ yìí pé mi sórí fídíò kọ̀ lórí whatsapp ẹ pè mí ní ọ́díò kọ̀ sẹ́rẹ̀ wẹ̀ yìí tí ń pariwo káàkiri wọ́n fi mí payà mi lẹ́kùn ó ti láwọn plan kan tí wọ́n ti ṣe lẹ̀ ṣùgbọ́n ló jẹ́ kó work ọlọ́run títóbi rẹ o títóbi rẹ o mo mọ̀ ọlọ́run o kò sí bẹ́ẹ̀ ṣé wò mí
mo ti book umro mi le o pe mo n lo si umro lati Nigeria o mo ti book e le o je n fi yan ati Nigeria o mo ti book umro mi le ati Nigeria mo ti book umro le so mo di idi ni pe mo so fọlọ pe Olorun ti ma tun pada wa de Saudi pe laya talafia o ni to lo se umro to fi dupe fun won lo mo ti book umro yen re o on re sorry mo ti book umro mi le Riyadh to jet down on wo jet down si Riyadh pada mo tun ti book umro le so wo ti mo se en ti o ti mo gbe Saudi tele o le se assalamu alaikum wa alaikum assalam wa rahmatullah eto ke oda mo appreciate gbogbo eyin yan pata oloba dupe fun yin oloba dupe fun yin subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk ewo adua yin na ni ke mo da duro lori wa yes aluna kan na so mo ranti ko na so wi pe in le para Saudi money pe olude mo wa du lati join si lo mo yes aluna kan na so be ah mo le yes aluna kan se program kan ni lana wo yaro mo ri ninu airport to wo na won yen pe kan mo paro mo pe mo paro pe mo diru ti resume iwo na ro to pa nko ni wo to se pe o paro bayi mo ranti daada bi ko pa iro wi pe nkan ko se mo diru ngba yen ti mo du gankan to wa jade kan to wa so to sele gugu yin na ni e mo paro mo iwo tun wa na won yan kan mo paro mo iwo na mo paro mo iwo na mo se kini iwo na mo paro mo ah eni kan so wi pe ustaz we always trust you you don't need to show any evidence ah in show evidence be to depend down to me mo so evidence kan le ba mo bo ni mo se mo ri olohun oba pe ki to wa lati saudi mo sadua so lopo olohun ba o Nigeria ti mo nlo e mo je wala kan ko sele e wa lu wa lati won gbe o ti poju olohun se kan ikan ko ba mi ikan ko se e touch mi rara e wo ti captain yen e wo se lagbara to e won ti jamin ba captain plan ko mo paro mi e paro temi emi e paro o si n paro faye ko won ti captain wa mo ti captain so lati joya ti gbo kan so umuro ti mo so yen ke se boya tori awon yen ni tele ti mo se yi na nkan meji lo je ki mo se mo fi se dupe folo elekeji in gboro paro fun eda tolorun da mi pe se rawon to mo paro mo wa anu won mo se mi bi pe he bu le ni yo se ni waju olorun oba bayi o to mele gbo yen o so to ba se wa si fa won yen kan change anu won tun gboro mo se o eyin se wa si fa won yen boya tori kaye kan le ba gbo rara o tori wi pe anu awon eyin tun gboro se e na o tun gboro mo kanu won bi he se wa la ko la won ewu eyin na wa duro se olore tan ti waste tori mi ah nti mi bi so nu e wa duro se olore tan ti waste mo pe chairman won gba mo ni pa won yin se nda mu ka ki tan paran pa mi yi ko pe won yi ron kan pa yi ko pe won inu mi odun me se nda mu lori oro mi yi awon rocket county assalamu alaikum wa alaikum era sa wa alaikum sa ala pa ti eku irin ni ma Hello, Ashiyo. Amima, Amima. Hello, I'm from Barca. Do you believe in God? I do believe in Allah. I do believe in Allah. I do believe, MashaAllah. Oh no, you should believe. I do, I do, I do believe. Amima, Amima, Amima. Come here, Ayo. Amima, Amima, Ashiyo, Ganima. Now I call. I'm not Ashiyo, Ganima. Ashiyo. So kolon ko saanu bakan na so anu won mo se mi anu won mo se mi te ba so rawon te se gbogbo anu won godo anu won mo se pe he won le se nwe se pe to ba e ba so pe ti ba paro en ti ba paro kin to danu nkan meji te ti n pa o ba mo en tan pa fun mo o tun ti mo assalamu alaikum Assalamu alaikum. Wa alaikum salaam akatu. Era. Ere ni sa. Allah ni
So, So, I know when you must see me. Wallahi. Emma, didn't we? I will let you can less any cattle summon on tele. Cattle warmer waste the same to you. Emma, there was any lack I can also show off when he goes a video in the airport. That way, you know what is the show of Po? Is the show of Jerry? Because I wouldn't gain you see. Emi le mi ese o gba ntin mo se gba tin le ri so pe ko da in le ri so pe ko da so ko lon ko kun alo we ja da duro bayi subhanakallahu wa hamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ipo ko yi ti po ju assalamu alaikum wa rahmatullahi wa barakatuh tin ba tun de riyad mo kan le ko pe mo ti wa riyad bayi so mo kan le ko yin olon ko sa mi wa mo la appreciate eyan wa gan o Fadwa, Fadwa, we appreciate you, God. Fadwa, we appreciate you, God. So you pay no our dua in a long value. I want to say, in a sit on safe for ah, what plant you would die for me, God. So I come as I pay in Kakawati, Jamia Tawan, you can't say money in tea, so, in tea, so. My car was joking, my son, but you were in the automatic set to down. So your Sunday is in my work class, your Sunday. Kiloni na oni ni Thursday Sunday ma work class Sunday mo se le mo se awon I was not working say live video ma ti de riyadi ni mo le mo se awon video kokan e wa ti won class wa ti se ope en le be ki mo se awon yo si mo sanfani be na ni awon yo mo sanfani o mo se nbe so e mo da mo tori oro mi e gba follow ke si toro tuba e mo be mi olorun ke be ko fori jin ah e paro o Roy ti poju. Roy ti poju. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Awon yen mi go fe ki nlo. Awon yen mi na awon na o fe ki nlo. O ti ye. Awon yen mi won fe ki nlo. Mo dupe lowo yin. Ife. Ole ohun le ni o ife ohun le ni. Ah. Ewon ti jami o fe se yen. Ko lo wa je kan ri se. Atan be sin folopa wa mi ka kiri te tun ti lo report case to ti ku. E tun lo gbe dide nbo mi. Gbogbo te seun ibo lo ja si ewo wo te n waste lori oro mi ewo we kan waste owo danu o yen ti poju ki nkan so pe o na over 7 million naira lori case o wa sun kun pe nkan so pe o n fe ni awon kan 1.2 ibo lo ja si ewo wo te n waste lori oro o te waste ti poju lori oro mi ewo we kan waste owo danu 7.7 something ko fi san gbese se ko ni iye to je ni baba o ni iye to je mo se wa de wa wo lopa ki won track mi ka ki da tun fe lo gbe lori nte mo pe mi o se bo le se se bo lo nso lori nte nse ina bo le eh olorun wa saru alhamdulillah ah olorun mo dupe mo mo lore gan eh le mo eh ri pe mo tun so eh le mo bi mo se mo lore to eh le se kini eh le mo bi mo se mo lore to ko le ye yin se pe tan ba saburu si ni saba mo gba mi pe ah intan se re ana fe ki n raye pada olorun ah ti tobi re olorun o dupe o olorun mo mo lore mo ko tobi adura si ngba wo to ba n sadu aturo po lo gba adura re adura ngba te ba sadu ona meta ni mo gba si ni to tori e sadu a ninu ko ori olodun nigeria mo lo mo je kin kagba ko si ri be ko mo kapa ko mo sade ni ko olodun ti n ba lo nigeria to si so mi ti o sagba ko gbogbo eti ota ti o se lori mi tun wa se umoro ti ma tin de sadi para bayi ma tun sare wa se umoro mi lati wa dupe fun olodun padegain
lo fi je pe bi mo se fe mo ku Nigeria mo tin book ticket mo ro mi so mo wi pe ko ye ki n book ticket mo ro mi Nigeria ba ko ma n beru bo mo pe ko sin ti o sele se mo ti be lọlọ mo si ti gbadu am alhamdulillah elekeji ko lo ma yan fi ma buru kuro eleketa ohun ni ko je wi pe adua to se yen ko lo ba ni nibo mi ko lo ba eje ma lo ko lo ba je gbe dara kiyama ko mo sele be na ko mo je kan tin pe flight mi so e mo ejo e mo je afọ lọn ba le eje ka won tin pe mi won tin pe riyad eje mo je ka afọ lọn ba le mo be yin yan wa eje ka gbajumo lọn ba olodun ma gbadura o olodun ba se kin olodun ba gbadura wallahi olodun ba gbadura Ọlọrun ma gbadura awon kan wa te ko sele tin ma tin gbo bayi mo mo se ifori kanle fọlọrun ba ni pe eh so tolo ba wa gbadura wa ni nsin bayi bo ni o ba se wa ri tolo ba gbadura wa bo ni o ba se ri Ọlọrun ma gbadura o eyin jan mo ejo e mo fadura sere o e mo fadura si ma tun wa de o moro na eh mo le se video ti te pe awon eyan a e sa mo fadura sere mo le fe so eyin eyan mi tori tolo e mo fadura sere o e mo fi adura aduahu e mo fi sere when ti padu aba ko so pe atahza bidua iwa tasdari se o padu asere ni o mo pe adua lagbare mo padu asere o mo padu asere to ba sabosi wona mo to wa padu asere ko lo ko gbadu eni kokan wa subhanakallahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.